arákùnrin yìí kúrò níbi iṣẹ́ níjọ́ kan ó wáwọ̀ pé mo sì lè jẹun máka ó yẹ kí n lè rí nǹkan ráńbì tí máa jẹ. Ó bá wọlé pé bí a máa rí chicken rà ó lọ síbi náà tí ń ta chicken ibi téèbù wọn ó rà á ó mú tíṣù ẹ̀ ó lọ sórí ìjókòó ó gbé báàgì ẹlẹ́ ó jókòó ó wáwọ̀ pé kóun wo fóònù kí n wo nǹkan tí máa wò níbẹ̀ kí n tó bẹ̀rẹ̀ sí ní jẹun kó tó mọ tó ń ṣẹlẹ̀ arákùnrin kan ó jókòó síwájú ẹ̀ ó fi kalẹ̀ sí kò sí wàhálà jẹ́ kí n máa jẹ nǹkan tí mo rà ó mọ́ lákọ̀ọ́kọ́ ó bẹ̀rẹ̀ sí ní jẹ arákùnrin náà wò òun náà mú kan òun náà ń jẹ wá wò pé kí lè báyìí kò sí àtìgbà tóun gba chicken tóun òun ò gbó sórí tébù orí ṣíà lòun gbé lé àṣẹ chicken ọkùnrin yìí làwọn ń jẹ sùúrù má dá o ẹ̀ẹ̀kan tó tún kú ẹ̀ tó tún tẹ̀síwájú òun tó rẹ̀ pé tiẹ̀ ni àṣọkùnrin yẹn gangan ló ṣe sùúrù pẹ̀lú òun tóun rò pé òun lòun ṣe sùúrù pẹ̀lú ẹ̀ àṣẹ kò sí nǹkan tí sùúrù ṣe tí ò jìnnà gbogbo ọ̀rọ̀ tí bá ń ṣẹlẹ̀ sí èèyàn àfi ká ṣe sùúrù o ká tó máa jump sí conclusion a lè rò pé wàhálà right kó yẹ pé ẹni tọ̀hún ló right sùúrù lérè o.